ẹ̀kú má ṣe gún mi lẹ́sẹ̀ kó tó lè yọ káyé má ṣe mí o. Kọ́rẹ́nsì káyé má bí mi kó tó gbá mi lẹ̀ máa kó mi yọ. Àmàgbà àgbà àwọn mi ọlọ́run ṣàlékún. Àwọn lórí mi ọlọ́run. Yéèkú má ṣe gún mi lẹ́sẹ̀ kó tó lè yọ káyé má ṣe mí o. Kó tó gbá mi lẹ̀ máa kó mi yọ. Torí kí táyé tó dẹ̀ ní ayé mọ̀ ojú rí kó wa. Kó iná bọ̀ bí owó wa ojú rí kó. Kíkìrì tó jọba nídìí iṣẹ́ ló ṣe. Táyé tó máa pè mí lélẹ́ lọ́tún lọ́sì o. Àti gúúsù pẹ̀lú àríwá iṣẹ́ la ṣe. Nítorí pé báyé bá yí ká máa báyé yí. Nígbà bá yí ẹni tí ó bá bàbá yìí olúwa ẹ̀ á bá gbà lọ. Báyìí sún orí mi lè ní mọ́. Báyé bá yí nígbà bá yí ẹni tí ó bá bàbá yìí olúwa ẹ̀ á bá gbà lọ. Báyìí sún. Ẹ má ṣòdúró. Àmọ́ sábò ti wù kórí o. Káyọ̀sí bó ti wù kórí. Nínú ọ̀pẹ kú oní màrìwó tí ń sẹ̀nsọ́ ẹ̀. Ayé mo wáyé o. No. Èmi lè kẹ́ sọ pé mi ni mo kọ́ níbi. Àyà mi lè kẹ́ náwó sí. Àmọ́ sábò ti wù kórí. Káyọ̀sí bó ti wù kórí o. Nínú ọ̀pẹ kún onímọ̀rìwó tí ń sẹ̀nsọ́ ẹ̀. Ayé mo wáyé o. Ẹni ọ̀rẹ́ bá dà kó má máa jà. Ẹni abíbí mi. Ọmọkùnrin bá sìn ya wo mi ò pé kíkà nìkan kó mọ́ da. Mi ò pé kíkà nìkan kó má da. Èrò tí kánú kúrò. Ìmọ̀gbọ́n ẹ̀ ń gbọ́ táyé bí gan. Ẹ máa ń gbọ́ táyé gan. Ohun tó tún mi rí màá sọ. Ayé ayé yìí o. Ó yá kí mọ̀ kí ọ lẹ́fún mi lówó. Wọ́n ló ti mówó lọ níbí. Níbẹ̀ ẹ̀dààmú èmi ò dẹ̀ ní àkóbá. Nígbàdàn ni mo wà ọ́ tẹ bá ti ń bọ̀. Ayọ̀ àwọn ọmọdé òbí ìtẹ̀lá. Ìsàlẹ̀ Èkó. Ìsàlẹ̀ Èkó. Ìbẹ̀sàlẹ̀ Orísun. Adamu òrìṣà. Ọba tẹ̀ẹ̀tẹ̀. Ọ̀kọ́lá àgbà. Ẹ̀yà onímọ̀. Ẹ̀yà àgẹ́rẹ́. Ìsàlẹ̀ Èkó. Àwa ló ní wọn. Tiwa náà ń ṣe. Bẹ̀bẹ̀ ní wọn wá. Ibẹ̀ kan ń dábẹ́. Adé orí ọba. Ó ní inú ìyá. Ìgàdílé ọlá, ìgàdílé ọlá, adébọ́lé orí àkí ọdún èkó, kẹ́rì ẹnu lélẹ̀, àjọṣe wa ló bá jẹ o. Àjọṣe wa ló bá jẹ o. Báyé lè bàbá o, ẹ yọ funfun. Ìgbà olóyè. Kàbírù Adésínà Mọ́sọ̀dí. Mo fẹ́ ikú dànù. Mo fẹ́ àrùn dànù. Mo fẹ́ àṣírí dànù. Àtòwó. Àtòwó. Kó máa bá mi gbé.
èyí àtọwàtọ̀ èyí àtọwàtọ̀ èyí àtìrùpẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́ tó lókù àmọ́ lọ́wọ́ àmọ́ lẹ́sẹ̀ àmọ́ tìmọ̀tìmọ̀ tìmọ̀tìmọ̀ lè tìmọ̀ tìmọ̀tìmọ̀ lọ́mọ̀ dámọ̀ kámẹ́rà ojú wo máa ṣẹ́bi òréré àbọ̀jà alágbèmọ̀ ẹ máa ṣàkóso ọ̀hún wé máa sínú láyà obì òkè ti kú ilẹ̀ nígbẹ̀mà èsì máa gbọ́mọ̀ ní kejì nínú bàbá ti àtàwọ̀ àtọ̀dọ̀ èrè tí rẹ̀ kó bá mi ẹ̀wọ̀n mi sùúrù mu torí kùrùmọ́ anọ́ni àgọ́ àdámọ̀ òrìṣà. Èkó akéèté ìlú ọgbọ́n ọmọ ọlọ́mọ lórí ẹja mú orí gbọ́n wá dìbò ìdòsí ìkọ́lé ìní mọ̀tẹ́láyè ìtìlẹ̀ ìdílé ọmọ ìtìlẹ̀ ọmọ ìmọ̀sọ̀rọ̀ ìtìlẹ̀ ìdílé ọmọ ọjọ́ kékeré máa ń ṣe mọ́jú tó bá ń ṣe eré máa ń ṣe mọ́jú ìwọ̀n tẹ́lẹ̀ lórí ilé o ìtìlẹ̀ ìdílé ọmọ òkèèrè tẹ́lẹ̀ ọ̀gá ayé bẹ̀rẹ̀ máa ń lọ òkèèrè tẹ́lẹ̀ ọ̀gá ẹ̀yìn bẹ̀rẹ̀ máa ń lọ. Ẹ̀ka àwọn ọ̀tọ̀.
pọ̀ tìlú wa. Kí máa kì á mú. Kí má ṣe kí ni? Kí má pọ̀ tìlú wa. Kí máa ṣeré. Bàbá wa dẹ̀ wà ń bí kí wọ́n á di ọtí méjì. Aṣíwájú wa lọ́wọ́ ẹ̀ kò sọ́gbọ́ náà. Ẹ pàtẹ́ fún bàbá. Ọlọ́dẹ mọ́ pẹ́ fún wa. Bàbá wa iná pọ̀ létí. Ọlọ́dẹ mọ́ pẹ́ fún wa. Bàbá Síkírù kò lọ títí. Ẹ̀yin tún lè wà lórí president báyìí. Ìwọ́n ti bá ní kí n máa dárúkọ gbogbo lórí màá ṣe ẹlòmíì. Ẹ jẹ́ ká fún bàbá kò lọ títí. Ká dẹ̀ kúrò ṣe báyìí. Ká fi lè kọ́ bàbá Akéwàndé ọtí lè tàwọn là ń wò. Àwọn náà sọ pé Fújì wọ́n bá wa tú sílẹ̀. Àmọ̀ àmìzá àti mọ̀ ǹkanìzá wọ́n dáná ọlọ́run kọ̀wé àṣìṣà wọ́n dáná ọlọ́run kọ̀wé àṣìṣà. Àmọ̀ àmìzá àti mọ̀ ǹkanìzá wọ́n dáná ọlọ́run kọ̀wé àṣìṣà wọ́n dáná ọlọ́run kọ̀wé àṣìṣà. Ìlú ti dé onígbàgbọ́ ayé o, mùsùlùmí ayé o, ẹ̀mí ayọ̀ ẹ̀mí ayọ̀. Àlàálá àbí àlá, àlá àbí àmì. Gbogbo ẹni wá sí ní bàbá o, ìwọ wo bí ọmọ tọ́lá ọ̀gbọ́gbọ́. Gbogbo ọmọ tọ́lá ọ̀gbọ́gbọ́. Gbogbo ọmọ tọ́lá ọ̀gbọ́gbọ́. Ìwọ wo bí ọmọ tọ́lá ọ̀gbọ́gbọ́. Àwọn ọjọ́ ń ṣàwọn ìṣòro ti yẹ. Pàápàá pẹ̀lú ìrùsílẹ̀, àlàáfíà sílẹ̀, ẹ̀mí ayọ̀ ẹ̀mí ayọ̀. Ìrùsílẹ̀, onígbàgbọ́ ayé o, mùsùlùmí ayé o, ẹ̀mí ayọ̀ ẹ̀mí ayọ̀. Kí n fi pa akọ́lé sí ọmọ ṣe kí ni? Ìgbọ̀nsẹ̀ tí ń dó ní táyé. Ẹ wá ń dó ní táyé àbí? Táyé gbọ́mọ lẹ fẹ́ gbọ́. Táyé gbọ́mọ lẹ fẹ́ ṣe kí ni? Ẹ fẹ́ ṣe kí ni? Àyẹ̀kọ̀ rẹ̀ ti gbọ́ díẹ̀ díẹ̀ bẹ̀rẹ̀ àti mú tuntun wá. Màá ṣe kí ni? Ẹ gbọ́ kí ni ìfọ́nfin ìdírànmọ ẹ̀lẹ̀ tó wù mí o. Ọmọ tó níwájú. Ó tún lẹ́yìn gan wọ́n dẹ̀ tí ló mẹ́rẹ́ ṣe tó bá ní wọ́n fọ pátá. Ẹgbẹ́ bá gbé. Tó bá ní wọ́n fọ bọ́mú. Ń fọ́. Tó bá ní gbọ́mọ̀ dání. Tó bá ní wọ́n láti ibi. Ńlá. Tó bá ní gbọ́mọ̀ dání. Tó bá ní wọ́n ewé dúdú. Ẹ̀sìn ìjẹ, ẹ̀sìn ìjẹ. Ìdìbàdàn lẹ́sọ̀. Ẹni kan lè má ṣe dégbò, ẹni má ṣe dégbò kó sí tọ́pọ̀ nígbẹ́, kí n sáà ṣe délé wá. Táyé mo fẹ́ràn bí máa fi máa lọ́kọ́rin, èmi sáà ṣe délé wá. Ẹ̀jẹ̀ láti dẹ́kẹ́ tí mọ̀ ní ṣé mo máa ń dáwú ni? Tí bá lọ ní gbọ̀rọ̀ ṣé mo máa ń ṣó? Tí bá lọ nínú mọ́tò ṣé mo máa ń dápá ni? Gbogbo láti mọ̀ ní ṣe bẹ́ẹ̀ ilẹ̀ ń fún mi. Tí má lọ bá mú máa ó lè máa ta mí yó. Ẹ dákun ẹ dáwọ̀ ẹ máa fẹnu ẹ má fẹnu pa. Ọmọ ọkọ rẹ̀ sì bàrí súdá. Inú Fújì ọ̀pra láàyè o. Fújì ọ̀pra kọ́rẹ́nsì ránṣẹ́ lọ́wọ́ báyìí. Fún gbogbo mi, especially Fújì musician. Kò sọ mọ́ onítọ̀hún o. Táwọn ẹ̀sìnkè ń ṣe sàn lólórí. Àwọn olórí wa ẹ̀sìnkè. Àsìkò tí láríwé eléyìí. Ó wà ní lọ́sẹ̀yìn mọ̀ ẹ̀sìnkè. Ẹ̀yin ọmọ Nàìjíríà ọmọ Yorùbá. Tẹ́ ń gborí fún ti gà. Ẹ̀ṣẹ̀ àdúpẹ́ ní òní ṣáà.
yóò ní sá, yóò ní sá, yóò ní sá, yóò ní sáláì lóore. Sọ́ni ẹnu a máa fi ní ìsìlẹ̀ fún àyẹ̀ ọba tó lọ́gbọ́n, ọba aláàpá tó ń bá agbára pápá lọ́ra òkun tó ń fapá àdàmú ayé. Òkè ẹ̀rìmọ̀ sọ́ba lọ́run jẹ́ sòrò, ọba ń gidi ìyásọ́ wọn ní pẹ̀sẹ̀lẹ̀. Káyìlì bọ́lá fi mọ̀rọ̀ ẹja, ẹ lè fọyà lábẹ́rẹ́ òbí àsìkò rárá. Lọ́lá ìyá mi pẹ̀lú àdúrà. Ó yá mo dúpẹ́ tẹ́ni tó ń bá mi. Kí ni mi wọ́n lè la? Ìrọ̀lẹ́ síwájú fẹ́rẹ̀ mọ́ lè bẹ̀rẹ̀. Àyànmọ́ ìmọ̀ náà ni yóò dá. Ó dá èrò. Òmìnira máa ń ní yóò dá. Sẹ́ni tó bá jọ, ẹni tó ní yóò lè dá. Ìrọ̀lẹ́ síwájú fẹ́rẹ̀ mọ́ lè bẹ̀rẹ̀. Àyànmọ́ ìmọ̀ náà ni yóò dá. Ó dá èrò. Òmìnira máa ń ní yóò dá. Lọ́dọ̀ ní orí tí wọ́n ní kó yá lọ́wọ́ sí ọ̀nì náà. Bẹ́ẹ̀ ni wọ́n ní kí ní máa tọ́jú sí ẹ lọ. Ó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ó bá yà ó wà sáwà ní. Èyí tó ti kó sí ẹ̀jẹ̀ òní náà. Ló bá sí náà lórí sí ọ̀rọ̀ bàbá ní. Àyànmọ́ ẹ̀dá ń bẹ́ẹ̀ ní ọ̀dà. Ó dá èrò. Ó tẹ̀lé ọ̀dà ní ọ̀dà. Sẹ́ni tó máa jẹ́ ẹni sẹ́ni tó lè dá. Rọ̀lá síwájú bẹ́ẹ̀ ọ̀rọ̀ lè bẹ̀rẹ̀. Wọ́n tún àyànmọ́ ẹ̀dá báyọ̀ ní ọ̀dà. Ọ̀sẹ̀lẹ̀ báyọ̀ ní ọ̀dà. Bàbá ní. Ẹ máa wọlé ní ọmọ èkó èmi táyé bẹ̀rẹ̀ sí. Ẹ̀rùkú tẹ̀lẹ̀ tẹ̀lẹ̀. Ẹ̀rùkú tẹ̀lẹ̀ tẹ̀lẹ̀. Ẹ̀rù bá mọ̀ lé wa. Láti tẹ̀lẹ̀ yẹn. Ẹ̀rùkú tẹ̀lẹ̀. Number 4, ẹ máa gbọ́ ti Kristi, ẹ máa ṣe kí. Ìgbà lóde èwo mọ́. Ìgbà lóde èwo ìgbà lọ sí ìgbà Sorry, number 6. Number 6. Ẹ̀rẹ̀dá ni májẹ̀kú jẹ ńlá láyé tí mo wá. Èmi máa rẹ̀ májẹ̀kú jẹ ńlá. Láti májẹ̀kú jẹ ńlá.